gele dane ni nje onidofo yi di pataki ni ni se tin se ni ni oda eh gele dane no se bo se wa ni lugbo ara bayi ni si se oni idile to bodo se abi en to ba wu oro gidi le bere oni oni ran en ti o ba jere wa ohun ele do ko ma korin korin lasan ni awon nkan kan be ti won pe ni mba ni orisa ti nbe laye eni kokan lo ni oriki ta ba bere si juba awon orisa kokan a ma juba debi ti ko we ma kele ogejo aba lo wa baba ko ti yi pada ṣugba ye daye oyinbo ta ba je pe won ti ijoba gba wa wole ti won gbe wa laruge ta rowo se ni e ba mo pe nkan kan be ti nje orisa iru gede yi ni bo le ti sere to tobi ju te ro pa ere ibeyen o nse gbegbe te le ranti bo ti pe boya e seun iwo gba temi bere yi o le siro olu bi meje si mefa ti mo tin lo se oko ti mo kokko jade ibade mo kokko lo sere o sere yen to je pe olohun pon mi le nibe tori eyan ki ma gbe are ga elekeji mo lo se lawaye fu deputy governor lam gbogbo awon baba mi le ma national wa ni seun igbakeji won igbakeji lawaye le to je pe gbogbo awon ijoba lapade ni ibe eleyi lo mu ki eni ti mo tele lo to je ore mi gangan omo akere wa pe pe mi sake pe o ye ki se record le bi se record ngba o le record akoko loruko record akoko yin oruko record akoko ni asiko mi ni odo di wi pe mo wale agodo e je ki koko se baba un to si wa jo odo di wi pe mo wale agodo e je ki koko se baba iṣẹ́ ìdá tó ṣe àwọn ọmọ ọ̀sìn ẹwọ orin tó ń jó ṣé kò ń ṣe bí nǹkan tó ń fa ìfàsẹ́yìn tàbí tó lè ti gẹ̀lẹ̀dẹ́ àbí tí wọ́n bá lọ tán bá bọ̀ wọ́n á tún padà sí ibi tó yẹ kí wọ́n gbà sí tó bá yá ni. Ẹ ṣeun gẹ̀lẹ̀dẹ́ ò lè darun láyé láyé àwọn ìdí tí ò fi lè darun ni pé ó nítumọ̀
o ni itumo te ba gbe record wa dada gbogbo ohun ta nso a fin se apere ni gbogbo ohun ta nse a fin so ri apere ni fin se awon eyan leti a fin se awon eyan leti papa awon oye ti won ma je ni dile loba loba e mo pe gbogbo eyan lodo keju emi ni ojoye ni isin awon so ibayi ni dile bayi ni ni ojoye le to je pe olohun si ka awon to ni oye gegege awon lo wa lori eyi awon asoro olu awon ti gbagbe pe awon la won ni oye sugbon gba wa so ntan debe eti won wa shin awon mo wa pera won won bere lo wa n baba to bi won pe oye bayi bayi won ni awon lo to si edo sha e ma binu e fori ji mi a le so pe lo fofo ni gelede ni ofofo wa koja ati ifu adiye ofofo ni wa ofofo ni wa agbalagba pe n leke mi o le so se igbora nikan ni o ni gelede ni gelede duro si abo wa kakiri gbo barapa mejeje lo be na o wa ni barapa mi nile yi gelede nbe ngole ti se oju kan mo ti se oju kan mo o nbe ni bere kodo o nbe ni sale ipako o nbe nile olurin o be nle ayaba bi awon oju osa yen ti wa ki o wa ni dere gbogbo gegan gelede nbe laite nbe ntapa leyi to soju emi mo wa nu eni to ba won de koko ti gangan nbe leru wa nbe nsoyin awalade oju koja barapa so awalade koko ilu a awalade fun awalade koko awaye ma so rein lo ara de koko awaye kaakiri kaakiri ni mole yen fi to fi sugba awon mo kikeke na wa o ti won tele yin te pe ti o ba pada dojo waju a ri bi gbe si o mo dupe lodo olohun awon ohun ti won ba mi ja si lowo lowo ni emi fe ka won mo gba lowo wa tori ojo ndi ale lo ni mo eko awon eyan te ri ni emi yo yin ba arugboke mo ja won le ojo ati mo dale pa mo tin tun mo to ni we o ba mi ya si gelede o nje ojo alesi ni ti won te mo le ti ju ti wa lo anu wa leyin won lu bata awon ta ti ma n gbe ti won je odo awon ta ti ma n pa de nu won wa won lu ba o la di pa di be won lu fun side ko lo je ka won mo ti wa ni o ya si ki won le mo da nurse e ju ju bayi lo ti wa lo e je ka ma gbianju lati pare mo were were baba wa ti a ti n foro wa lenu wo lati kan nu ni baba wa duro woju ajibade ajagbe ajagbe awon ni won je okan gbogi na awon ni gelede ile ibarapa yi se e je mo pe gbogbo awon nkan ti o ba ti je ti wa nti wa ibe ibi na ba roko ti si na le yan fa bo si to se bi owe o tori gbogbo awon oyinbo hip hop ti gbogbo to wa di tipatipa eyi ti won ta n gbo ohun ti won we ta gbo eyi ta n le omode kuro die ni ko gbodo gbo awon orin to je pe o le se yi atunse ilu lele to je pe nkan kan ba n sele nlo enikan jale ja kan bayi fun ti won o ni beru and iru nkan bayi kan la n pe ni traditional media awon oniwe iroyin aye atijo gangan lele tawon ise iroyin lati je nkan to ba ti n sele won le sare won so pe eyan agbalagba na le ma so pe ti ma efin ba so loko majala a le wo kia kia bi ne ba jo loko majala o so fofo nle eh se baba ina so yi ne lo wa eh se baba so titi ojo mi ta ma pade lori eto ka ma gbadun lori oro mi yan tv eyin gbogbo eyin ti e ri wa wo lori facebook live network ibi ta wa eni sugbon tori la se record e wa a ma fi sori oro mi yan tv a ma fi sori facebook live wa na wa le motola connect so titi ojo mi ma ni ki won darin ka jo ko nka lo ko ma lo le won lai si wa la ora baba o ye bu ja fori ka tun ka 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 jo bi en ka ma wa lo oya e ba mi dupe pajo ni o teyin ni e ba mi dupe pajo ni o teyin ni pajo ni o teyin mi o e ba mi dupe pajo ni o teyin ni o ibe lawojo bi o sele Jesus mo yi elodo e ba mi dupe pojo ni o teyin aja o ni o teyin mi o e ba mi dupe pojo ni o teyin mi o ibe lawojo bi o sele Jesus mo yi elodo e ba mi dupe pojo.
Hey.